nínú èrò mi mo wíṣ kíní yóò jẹ́ láìfù ni àmọ́ kádàrá Ọlọ́run ti sọ pé báyìí ni yóò sì jẹ́. Mo fẹ́ kọ́ wa ní kíní yìí àdúrálé ni tó dẹ̀ confirm gidi gan. Ó ní àdúrálé bí mo ṣe tán sí náà ni. Báwo ni a ṣe ń ṣe? A máa wá bàrà ẹ̀gúsí bàrà òun àti géyì sáìsẹ̀ ni bí ṣiṣẹ́ tó kù ni mo jù sí inú rẹ̀ ẹ ti rí ẹ̀gúsí rẹ̀ ni. A máa wá ẹ̀rù àwọn ká a máa gé kékèké onílé. A máa gé atalẹ̀ kákándóró onílé ẹ ti rí. A máa gé ọ̀nà kékèké ó di 4. A máa mú orógbó ni ẹ ti rí. Orógbó gbígbẹ mo máa sábà sọ̀rọ̀ nípa rẹ̀ gan nípa orógbó gbígbẹ ó náà dáa púpọ̀ fún. Ó di mélòó? Ó di 4. Orógbó gbígbẹ bàrà ta gé kékèké atalẹ̀ tá ń pè ní kákándóró ó náà lélẹ́yìí àti ẹ̀rù àwọn ká ẹ̀yìn ó di 4 pẹ̀lú ọsàn wẹ́wẹ́ náà ni mo slice ẹ ti rí. Lemon ó ti rí ó ní ọsàn wẹ́wẹ́. Ẹ máa gé kékèké tí wá ti wá gé kékèké tán ó ṣiṣẹ́ fún kí ọkùnrin lè perform dáadáa. Ó ṣiṣẹ́ fún kí ọkùnrin kó lè tó bá dà lẹ́ẹ̀kíní tó dà lẹ́ẹ̀kejì stiet kíní rẹ̀ tó máa sí kíní ó máa stand síbẹ̀ náà ní padà ó máa nàró síbẹ̀ padà ní. Ó tún ṣiṣẹ́ fún obìnrin tó bá ní òun ní inú kíkan àbí dọ̀tí inú ó ṣiṣẹ́ fún gan yóò flush everything jáde ni. Ó ṣiṣẹ́ fún ọkùnrin tó jẹ́ pé ẹsẹ̀ kan sùn lọ ní ó ṣiṣẹ́ fún obìnrin lè lò ọkùnrin lè lò. Tóbìnrin bá ń claim pé inú rùn tí ń complain nípa rẹ̀ ó máa sí kíni ó máa clean gbogbo ẹ̀ dáadáa. Tẹ́ bá wo ọ̀bẹ yìí náà ó fi gé gbogbo ẹ̀ ní mo fi slice ẹ̀. Tí wá ti wá parí ẹ̀ tán ó ṣe máa rí lélẹ̀ ó ṣe rí lélẹ̀ ẹ ti rí ó ṣe máa rí lélẹ̀ ẹ ti rí kéṣomi lélẹ̀ kéṣomi la fi kí o omi kọ́ lẹ́ fi kí o 7 up lẹ́ máa fi kí 7 up ẹ ti rí 7 up ní òní tá fi kí ní 7 up tá fi kí ní ẹ ti rí 7 up lẹ́ máa dà sí ní orí tá ti dá 7 up sí ní orí pẹ̀lú ògo Ọlọ́run inshallah bí kò láì tààlà ẹni ní ó dùpẹ́ púpọ̀ ẹni ní tẹ́ bá ti wá dà sí báyẹn ẹ lè kí pẹ̀lú omi dùn ẹ̀dẹ̀ lè kí pẹ̀lú omi lásán ẹ máa bẹ̀rẹ̀ sí ní mix ẹ̀ pọ̀ jọ́ kẹta ẹ bẹ̀rẹ̀ sí ní mú jọ́ kẹta tàbí jọ́ kejì jọ́ náà gẹ́sẹ̀ ẹ lè bẹ̀rẹ̀ sí ní mú késo omi dùn tàbí 7 up ẹ má fọtí mix ẹ̀ ẹlòmíì máa ń lo ọtí o èmi ò kí ń lo ọtí fún nǹkan 7 up ó dáa púpọ̀ tó wá lè fi mix ẹ̀ ẹ lò dáadáa ó ṣiṣẹ́ lọ́sàn-án lóru ó tó bẹ̀rẹ̀ sẹ́yìn mọ́ sí kíni yóò máa perform well ni yóò máa kàn ẹ bá mi share kó bá lè dáhùn rẹ̀ fún un share kó lè dáhùn fún un share kó bá lè dáhùn fún un share like more share bá mi share rẹ̀ bá mi.